As-salatu anabwa Muhammad sallallahu alayhi wa sallam Moki Gogo ikaleti awayi Ni Ilu albarika tawa Ilu awa nabi olon Ilu aweni olon Be man se fari bi gogo kan lo ni bo ba de Cairo o ye ka ra re o ba le ilu to ja si pe gogo wo ti le wo ke o le mi mo to be ya ba wo be yo si gba gogo mo nkan kan tele Allah Wani jo ti kan ninu awon mo Mesira O lo Saudi ni wa yun bo anabi sallallahu alaihi wasallam O se ro ya anabi lo ba Saudi ka wa ni o dake ko dake le kan na lo ba Saudi wa nso fun wi pe ah a ni o dake minuna kharaja layl Odo yi ibe na ni mi ma si jade shoka ni abo riwi latodo wa yi ni ma sa ri yi ibe ni mi ma si jade latodo wa ni saudi ni mi ma si jade la kan ni ma so won Cairo pe barabare ani oda pe oda ke ibi ti ma ti jade lo wa yi e kan no awon agba fa Cairo ti nbe nbe jo na o ni so doctor ya habibi ore mi o to lo so okuro nibi na ni mimo ti bere lo ti dide kharaja walakin lam yaud o pada o ku ni sunwo bi ya sugbon ko ti pada si bede ni ebi to a fi di kale si de Cairo ni misra be a ba di bi o ye ko si mi agbaja o ki o gbe alfa wa adamallahu hayatakum o ko apale te se yi o koja bebi ti mo ama mo gba wi pe baba wa olawo bi na ni kaluku nkanle rahimahullahu ta'ala wani baba bo mo lajo tapa male baba bo mo lajo tambukun o mo kambukun baba ni baba bo mo lajo tapa male Baba mama la jo tambuko aba tambuko baba ni aba tambuko baba ni Emi ra wa ri penu temi ra otoki mo fi wa ola o mi mo fi won ki O wa won se yi ise ti wa wa ola o mi se ni Awa ka de be an je ni Wa si nkan to ku to koja ka ma sadua fun baba lo. Olodokun ko wa salekun ke won. Amin. Bi elomi ade. Bere Olorun ba lo lu baba wa la omi ti lo yi, a ni o da wa loju bi won ti wa lu dandan. Be si ni Olorun yi tayan, o ni inna Allaha la yudiu ajra al-muhsinin. Kò yé ra ìsọ àwọn ẹni rí rárẹ̀. Ẹ kánú àwọn ìmọ̀mù. Ó ní ńlàmúyá kò lè lùkù làmá. Àmìlú ná àwòlíyà àlá. Fàmálì ńlá ìmì wàlí yìí ní àlàlá. Tí àwọn ẹni ọlọ́run àwọn ẹni mímọ́. Tí wọn bá jẹ́wò ní ọlọ́run òdodo. Àjẹpọ́lọ́ òní wòlí lẹ̀ wòlí lórí dẹ́nu ni. Ọlọ́dọ́kun bá wa sàlékún kí àwọn ọlọ́fà wa. Amen. Ọlá Qur'an al-Azim. Amen. Mo ki Alfawa Adumasa Adamallahu Hayatahu Mo ki awon Alfawa
lati Nigeria. Ekanu a se ori se baba Olawu mi la wona. Tiwon si je imamu agba fun Awarudi. Asheikh al Imam Muhammad Saleh Idris. Olawuja ri e ile pe. Amen. O ki baba wa Bayoli. Bemba je obirin ni. Emi lo wa ku awon ele aleje. Ọlọ́run tí ó gùn yín níwà, ó tún á fi ìwà kún. Méjèèjì sábà papọ̀. Ìwà tẹ́wà kò ní sábà papọ̀ sáré ọkàn. The diary of Jericho. Méjèèjì máa ń sábà takora wọn. Ẹ̀rí mi bá sábà lọ́pọ̀lọpọ̀ obìnrin tó ní ẹ̀wà, wọ̀n yín sábà níwà. Wọ́n wá pẹ́lẹ́ òní rọ́kọ. Ayé wàá bẹnu sátẹ̀ wípé ẹwà tí ń tàkiri náà nu ni ó bẹ jẹ. Àwọn adúgbẹ́ kò sáwọn tó rí bẹ́ẹ̀ bí. Alhamdulillah. Mo bí àwọn ìfọ àwọn púpọ̀. Mo wá bí bàbá wa mọ́tò kèṣe. Ọlọ́run àti àgbà àti gbà Ọlọ́run ni tó dàrú báyé lọ́wọ́. Alfọ àwa erùpú àbí erùdéjì. Oki Oki Alfa wa Asheik Ibrahim Elias Boa ki Alfa wa Asheik Shuaib Olorun ko wa mi dupe fun yin. Amen. Oki wo wa tan para ko je ki baru ulama ni khairu fil mushaba il yurbawi lodo yurba látorí àwọn bàbá wa Sheikh Yunus Yusuf Miqdad bàbá tọpẹ ọlọ́run járe nígbẹ́ ọlá Qur'an al-Azim mo kí bàbá wa Salati ọlọ́run ti jẹ́ lágbára sí aburú ó wà wá Alfa bàbá wa Lamaleki olómi gbóná mo kí mo kí gbogbo tí jẹ́ àfa láàyè yìí kò sí àfa bí kò sí ọmọ tí ó ń bí gbogbo wa náà ni àfa. Ẹ̀yà fún ọmọ lọ. Mo wá kí gbogbo obìnrin látòkè délẹ̀. Mo wá darí títí òde sọ́dọ̀ àlùfáà wa tí wọ́n ń gba àlejò lénìí. Àfihàn fún ọmọ lọ́wọ́ wọn náà. Àwọn Yorùbá ní wọ́n bí mi mọ́ ọ, ò ń yọ̀, mo tí ì fẹ́ràn rẹ náà. Ẹ̀yà kò mọ̀ lọ. Kò sí tí èèyàn ò rí rí àbí tí ò gbọ́ mọ́ láyé lónìí. Ebi tá a ti ọmọ tí ń pa bàbá pé ìtẹ́ ṣe tó. Ẹ wá mọ̀ lọ, ẹ jẹ́ àjọkún yín. Ọmọ kan wonú ẹbí wọn, ó wá wo pé mo lò sí ti pọ̀ ń bẹ̀ báyìí ló bá pe àwa rẹ̀ jókòó. Bàbá ẹ dákun. Ẹ má bínú kéré tẹ tòṣì. Bàbá ló ń pa lé ni. Bàbá tó bí èmi náà ó lò sí ni. Bàbá ni wọ́n á kọ́ ó ní ṣèfí sàárì rẹ̀ ni. Ó ní dádì. Ìwà tí ewu yìí ò dá o. Bàbá ní kí ló dé. Ó ní bàbá yín kú ẹ wájú owó èsì. Èyí tẹ̀mí fẹ́ kó dá yín lójú ni pé dádì ẹ̀yin ò ní wéèsì o. Orí yín ẹsẹ̀ yín tán yín kò ní wéèsì lásán bá wọn. Gbọ́dọ̀ wéèsì. À á fi ṣe nǹkan yóò wúlò fún wa. Níbi tá a lo ayé dé ni. Àbódidi èèyàn tọ́mọ kú. Ó wá gbé fáwọn àbọ̀ ẹgbẹ́ rẹ̀ pé ẹ̀rọ wá ń sí. Ẹjọ́ wúlò rẹ̀ mọ̀jọ lọ lásán. Nígbà tí ó di dọ́kejì tí wọ́n ń pàdé ara wa tí wọ́n ń pàdé ara wọn tí wọ́n ń kíra wọn. Ẹ máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi pé wà láì. Ọmọ tẹ́ ẹ bá mi ṣètò torí wọn ò lọ sí wọ́n lọ dún wọ́n fi nǹkan kún ni. Oníwà láì olórí ikú lọ́mọ yìí. Orí rẹ̀ lé. Àwa ní kí ló dé. Ó ní kódà láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní lo èyí tí ń pa kankan. Òṣì tó kú òṣì sí ni. Èmi làá fẹ́ ẹ rí mọ́ láyé.
Is that for our for dealer to shake? Muhammad al-Murtada, Muhammad Sa'id al-Lahumi. Hafizahullahi wa ra'ah. Daba si Udobelo Dukuko. One you are be me more on you. Sebuti Fera Rene. One bear a lot of canoe are in your call. We be a kuka. I'm sorry, kuka. A yuma a hapo ilik. Ama yare, abone re. Et on a dit que c'était un homme qui a dit. Elle a dit que c'était un homme qui a dit. Elle a dit que c'était un homme qui a dit. Il est dit que c'était un homme qui a dit. Il est dit que c'était un homme qui a dit. Il est dit que c'était un homme qui a dit. Il est dit que c'était un homme qui a dit. Il est dit que c'était un homme Maruba shaka se baye be ela di fuadi koribi maruba shaka se baye de ele ka beiru habibi balibundo alikurubu ela makana baina alikulubi Malikuribu alibudu illa Magana beina alikulubi Aba ni melo melo edi Warumba shaka simba idi Melo melo eya Doja siwipe Yowa atiye eh rira ilo dojuma eh jina sirayin Ela li fuadi koribu Ama ko jina nwe mi La wakwa la gwaba Wa kuyo ma kiyo toko le ni Weta kun Iwa tiyo ni gen wa oti nwe mi mi Lo ni Allah Gopo peri si o ba jere oko la ye Afi kon ni wa tiyo fini Tiyo fini jina nwe mi okwe Warumba sha kasi Baba wa Sheku Shazili Rahimahullah Enjo chwa wa sewa si lori le Oani baba wa Sheku Adam Rahimahullah Baba pale mo ugo di odun Owa kyo wa wafa amalika zizyo Yo ye jajo ko Iro wa wama kyo wolo ye kwa wari mawa Oani kalukwa mele sini dako Kalukwa mele sini dako Fura wa Sheku Adam wa lo wa dako Ipe sa yu lori le mko Allah Dakon, you wanna bury low arare, number kilo wa let me afare. Warumba shaka se korebe, ila ikake ilu abibi. Koko biri cho bariri oko jela ye. Oko do wa ye zemi oko. Allah. Abi, odidi mamu. En kasuba Olorun wa fun yawo bu. La ilaha illallah. Be a wa si ti ni yawo bu ko se ni di ka bere, ko ni tan boju ti yin tin dai. To. Ni pepe. Aso yin o ni smoke bayi. Ko ni rorun ki tin ti rorun yi. Awa wa ni yawo bi ni si. En kasuba ni to kan fun jama. O de bi o mu ku ko ni sele Allah ni mani amida o ko ti ronu lo ti gbagbe ko re o lo wa ngba ti o win to win ni pe asiawo ko ni da fu o warumba shaka se kori bi ile iga be iru abibi melo melo eyan to ja si wi pe O ba gbese kan wa ro na to gbe keji Allah Baba wo eyi bayi o ni re lomi o na ni o ri
ẹja wà pẹ̀júwe lára àbá wa ṣe padà. Láyé lánàá, kódà bá kéré jọ́nà ìbá àwọn fídíò. Gbogbo àwọn tá a bá wọ ẹ̀gbẹ́, bá a bá wo ṣé Adámọ̀ tá a wọ ẹ̀gbẹ́ wọn, àwọn tá a rí àbá wọn tá a rí lẹ́yìn, mélòó ló lè tún wọn tí Adámọ̀ wà mọ́ lẹ́yìn. Ẹni tó burú jù nínú tọ́lọ́hún dá láyé èèyàn ni. Ogún ọdún ọmọ èèyàn ó ti padà lẹ́yìn èèyàn ò sì ní mọ̀ pé a mọ̀ ń tẹ̀ mọ̀ ni. Yóò sì máa tẹ̀lé kiri, wọ́n jọ máa jẹ, wọ́n jọ máa mú. Ọba ní ta ló yẹ kí èèyàn ó bẹ̀rù jù láyé èèyàn ni. Àdínú rẹ̀ a mọ tí ń ṣe. Ọlọ́run ló mọ iye ẹni tó já sí pé láti bí ogún ọdún. Ọlọ́run ò tí ì mú lọ́ta lọ́wọ́ ni. Ẹni tí ń pè lọ́rọ̀ rẹ̀ ọ̀tá rẹ̀ ni. Owó ọmọ yóò péyàn rẹ ni, yóò sì mọ ṣe kúbẹ́kúbẹ́. Tọ́ba níbo lèèyàn tí máa dá èèyàn rẹ̀ mọ̀ láyé orírìn àjò ni. Bí bá tiẹ̀ máa lù fún àwọn aṣẹ́kù mọ̀ nítàdọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo tún tún mọ̀ lénìí. Mo ń padà bọ̀ mbẹ́ kí ni ń jẹ èèyàn tá lèèyàn gẹ́. Ọlọ́run ló mẹni tá à ń pè léèyàn tó kàn daṣọ èèyàn bóra ni tó jẹ́ sí pẹ́ràn kó ni. Nígbà tí wọ́n wó èèyàn sùn, ọ̀rá ni òòrá lájì ti ń lọ o. Ó jẹ́ wọ̀n pẹ́ràn kó ni. Ó wá retí ijọ́ tí ó sì fìlà tó ariwo lórí ẹ̀. Kì í ṣe pé wo ló ní tí wọ́n fi pè é lẹ́ran kó ìwà èèyàn ni ò sí lára ẹ̀. Wọ́n ní ìwà tó bá wu ni, ọkọ̀ tó bá wu ni, òun là ń sọ̀rọ̀ ẹni lẹ́yìn odi. Mo kí àdúrà àwọn aṣèkùn Amọ́dé ní Mọ̀rítàdọ̀. Púpọ̀. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní àṣàfárú kìtì àtún mínẹ́l àṣàb. Ìrìn àjò tẹríhùn ni èkíkẹ́ kan nínú ìyá ni. Kò sẹ́ni tí ó ṣèrìn àjò tó ní táyàwó tó ti lè kó mọ. Dádé ó ṣèrìn àjò bí a bá ti lọ wà sáńdẹ̀dì lórí ìrìn àjò. Tí ò sówó mọ́, tí ò ságbára. Kódà kó jọba mi títí ń bọ̀ lọ́hùn. Nísìnyí ni ó dẹni tí ò lẹ́nìí kan yìí. Yóò wá mọ wo rakọrakọ. Ìdààmú tí ò rí láti ilé rẹ̀. Yóò bẹ̀rẹ̀ sí ní rí. Ẹ̀rí owó ẹ̀kọ́ mẹ́lẹ̀ Yorùbá. Wọ́n aláṣọ ńlá. Ẹ wá parí ẹ̀. Kọ́lé èèyàn ńlá. Kọ́lé èèyàn ńlá. Bàbá ọlá wò mí níbi tí wọ́n ti mọ̀ yẹn ni o. Tí wọ́n bá dá yẹn mọ̀, kó wá ṣe bí ìjò ha. Kó wá wọ tíṣẹ̀tì lọ wá sí. Wọ́n ti kó fọtí fún. A mú àpèjúwe kan wá. Wọ́n lọ́dún kan bá wa Ojú Bàtí Samuel, bàbá Ṣé Kàbálù ti. Wọ́n ní bàbá ṣèrìn àjò. Wọ́n lọ ṣe hajj, wọ́n lọ Mọ́kà. Ó wá àwọn tí wọ́n tẹ̀lé bàbá. Tí wọ́n tẹ̀lé bàbá láti Nàìjíríà, irú aṣọ tí bàbá wọ̀ làwọn náà wọ̀. Gẹ́gẹ́ bí àgbàfà ní Nàìjíríà, àwọn Sàúdí wa ní ẹṣinú Kàbà yìí kí bàbá wọlé ni. Bàbá wa ń wọnú Kàbà lọ. Ẹnìkan nú àwọn tó tẹ̀lé wọn òun ò kí ó. Àwọn síkírọ́rítì wa fẹ́ dá padà, kò sì gbọ́ lárúbá tí ó sọ sí wọn. Lẹ́ẹ̀kan náà táwọn àtọ̀ ń fà padà ló bá ṣe sára báyìí. Pé wá ń bí sódù rẹ̀ fọ́ ni wáṣọ tó wà lọ́rùn mi, òyìn tó wà lọ́rùn àwa tẹ̀ ń pọ́lẹ̀. Aṣọ kan náà lájọ wọ kíri yàtọ̀, èmi náà mọ kéwù. Àbá nínú òun bá wọrun ẹ̀ ló wọrun ṣé kàmọ́ lóòótọ́ ló wá jùlẹ̀. Aṣọ kan náà lájọ wọ kò sí yàtọ̀. Tó bá wá wọ aṣọ yẹ́gẹ́yẹ́gẹ́ ni ẹlákùsí yóò wọ bẹ̀. Aṣọ ńlá kọ́lé yẹn ńlá níbi tó ti dá mọ̀ ni. Gbogbo ohun tí ń jẹ́ ìgbádùn téèyàn máa ń gbádùn téèyàn wá wà lé kò sí ìdáàbò àwọn aṣèkùn ìdádùn òmí tẹ́mi lọ́rùn. Bọ́n ti máa ń ṣe nù ni. Òun lè dékà tí fún àwọn adé torí mi náà wọ́n kọrin díẹ̀díẹ̀ ní ìwà àbọ̀ bí a yóò wọlé ní Cairo. Àyà tó mọ lọ. Ẹ ṣe máa kọ́ bàbá. Tipẹ́tipẹ́ ni. Wọ́n ní Azimushani.
Yao madaka litumi sera wakidi tu ati eru kale ati ya aribishiro adimo shani yao madaka litumi sera wakidi tu ati eru kale ati ya aribishiro kami kabula ha mazuri tumisira wala ridau wala dara wakutira nazatu bia wala kani rijani bia bulaga ma waona sira washira kai wala wai bia bulagi ni onje o bia bulagi Be abula gima wa unathira wa shia. Now. Nijali mimbani lirisha didari. Kafauni fijani li alifakara wa mafati alisanu wa masi wahu. Yohani uni bitube soma bushiro wa kodi anatuko. Wakadi anatu nafisi butidao biandi bi Wakadi anatu nafisi butidao Aba lati Nigeria to ile Cairo kali gugu aye atemoyizu ya kuro mansuba Allah Wakadi anatu nafisi butidao biandi bi sururi dakali tumisia Adimo shani ya madakhali tumisira awon pe awon lo wa awon ojo ami awon ojo lalawa pe awon ojo rire ya o madakhali tumisira ojo ti mo wo misira ojo lani fakibitu ati rugale ati aribishira bitiru mi tun de njo na Pakidi to atiru Gale atiru Ari bishira Ewa kabinu nomba tera ya Ara ya ufu ya eofo ni Ara ya ufu ya debi peko nisipite yo nile kbebe Emina vay le mato lotu sema kbebo wakurire Kani kabula mazuri tumisira Babara trabo ka akiri wogu aye ya koko nute mi wogu anlo koi Kani Kobula mazuri tumisira Abibi bati siri ajulo bikakari laye Wala rido wala dara wakutiro Abibi bati tu tele mima Lengi le misira Abawa Tintiro idu Omu yoro kele Okono kwa mba mi omu ki wama ora oro po afa Lonu Boti wini, boti rina noni. Dorinu ya kontak balono wa wafwa wa one nipe zubi ati lulu baina fakazai ilmara. Ape, ane ita obini mejeji ni wati tumima, watu zibeni. Awati banki ula wati tibaturi na hali ubiri ni maria la idadi ati sanewi okubo yoti koja. Okubi yoti hake uki orima haa ura ubiri mi. Ama bo ba ro du to ba ke tan popo kan o ma wa Ato bini ati ya to wo gogo o ma sare tele ni o wa sare tele ni ngba to wa gbo ni sin o sare tele abi o sare tele Allahu akbar Para bale baba so ka ba nuti Allah Lo tun ti baba lo se wa si ni je pode O ni o to ti baba lo njo na Baba pari wa si kan ti bawo baba pada dele baba nka owo ti won fun baba won tun ma ri letter ta won birin ko pe baba e dakun e je kemi na kun awon tin be nule e sa du emi na letter wa ko lo gba ta we yan ko si baba dota be loro baba wo lawo mi pe baba e dakun e ni mimo kini won pe be gan
baba da wa lohun wi pe mimo ni won pe ni ogbese meji bara waju o ta we yan le gogo du to ni mimo o sare si ti mimo na ba de yo ri la yan odun marun o ta wa yo se mo damu bi mimo ba de tan mimo a si commande gogo nkan fe ni to ni mimo yin to ku ohun na ni ka wa lo mimo pelu beru olohun e wo ya ti gogo an baba je e wa wo gba ti bi mo dara won tan ngba ti won wa wulo faye tan e wo gugu aye ti won tele won o wa da bi pe won di yari e wa da won e o ma ro tele e o n ta bi ro tele e ni won o da mu le lori Allah baba wa da wa ka kan to ku o ni je ku ode bi pe ah ah Olorun lo mo ye bi ade ta ade ki won fun wa lobi tan fun wa Allah won ni da kun baba bu ojo lo bi to lo ni to bi to lo ni to fi to so ni ba won re je emi la mo wa di bayi baba wa ni ikini ko letter ka ma ni wu mi oni ikeji ko letter ka ma ni wu mi oni ikreta ko letter Kamali umi o umi ikori koleta Kamali umi umi Kamali sita o ikimi tipe ikimi koleta Kamali umi ikeji koleta Kamali umi iketa Ọlọ́run. Ọlọ́run wa ń sọ pé gbogbo ìyá náà ọlá ti dé báyìí. Yàámi Bọ́bùlá máa sórí tòmí sí ọlá àrídán. Wọ́lá dàlá wà kún sí ọlá àrídán. Wọ́lá dàlá wà kún sí ọlá àrídán. Wọ́lá dàlá wà kún sí ọlá wala ko ni rijali njo ti mo ko ngba mo bole ninu plane ti mo dodo awon ti won mo se ki eyan won da mu mi pupo ase ki da mu o le po bi ba jade ni wala ko ni rijali le kan na mo ba bere si ni ri awe eyan so mo ri ta do ni ani won sa o ni wala ko ni rijali bi abulagi ma hawa Washiran on to ba je kelmo to ba je mu sorifa ta ba ti le se dogba re yo ma gba tesiro marari tu bi ahmadiko o ya to si marari tu bi amada ona jari bro ba be amulagi ma hawa o nasira washiran Robi tọju rigi dare gẹ ṣado alesa Nijali mi ba o to o po dun to kani na lo kan ko wa ri to ku aya so o bi alfo awa se ko ta do pupo Olorun da ku o wa adua e gba ta ba be kekere Dubai lo mama wa sadua fun abajo na bona ti orisi awọn wakati won e da popolopo wa ni won ma da fun Allah wa ni ede ga university dara ibi tawon mo wiwa
So, Oh,
Kọ́lá Màkàrí mo lè kọ́lá kí. Àtọwọ́ àti ìmọ̀ Ọlọ́run ò ní gun ẹlòmí àbọ́ yóò gun níwà. Wọ́n ìlà Rúzi kíta kọ́ lè kọ́ ta máa mọ̀ dada. Gbàìdáró ti fi tákàlí ìkọ̀jà máa mọ̀ ọ́ dájánu. Ọlọ́run lè wọ́n fún ọ lówó. Ó lè wọ́n pùn ọ ní mímọ̀. Àbọ́tọ́lọ̀ ń bá ti lè fún ọ níwà. Fọ́kọ́dì sí tọ́fà kámúkọ́ sí mọ́ ẹ̀lẹ́ àríza. Fọ́kọ́dì sí tọ́fà kámúkọ́ sí mọ́ ẹ̀lẹ́ àríza kí. Ẹni tọ́lọ̀ ń bá fún níwà lọ́rọ̀ ń ṣàánú jù. Ẹ̀rí kálukú wọn wá súgbẹ́ ṣé lágbájá ni òun lè jẹ bẹ́ẹ̀ ṣé lágbájá ni òun lè jẹ bẹ́ẹ̀ bí wá èèyàn bá ti lè bàjẹ́ ìdí èèyàn bàjẹ́ lọ́dọ̀ onítọ̀. Mo tún wá mo kí wà lára àlùfọ́ àwa àṣẹ ìgbà Muhammadu al-Murtada. Ìdájọ́ àmì ń kalẹ̀ mọ́lù. Bẹ́lẹ̀ ìdáwó yìí náà tó bá. Ayakun ọ̀la. Wọ́n ní bí wọ́n bá pẹ́ lórí ìrádéwó. Ìrádéwó. Bọ̀rọ̀ bá pẹ́ níkùn adògún ọ̀rọ̀. Adògún ọ̀rọ̀. Ká sọ̀rọ̀ ní ìwà àgbà kò lè wúlò fétí. Bẹ́ẹ̀rọ̀ bá pẹ́ lórí ìrádéwó. Bọ̀rọ̀ bá pẹ́ níkùn adògún ọ̀rọ̀. Ká sọ̀rọ̀ ní ìwà àgbà kò wúlò fétí. Wọ́n ní ẹbí ló bá ti rí ẹnu kó lè sọ. Ẹnu kó lè sọ. Bí inú lágbájáwọ̀ ló ti wá rí báyìí. Ṣé èèyàn rí ni àbí èèyàn bú bínú bá ti rú ẹni kó lè sọ. Lára ìwà wúwú sànà ó ti mọ̀. Bàbá kíyèsí ìwà rẹ̀ kìí ṣe ébù. Bàbá kíyèsí ìwà rẹ̀ kìí ṣe ébù. Déwu Káírò ti gba wákàtí ni. Bínú bá ti rí ẹni ló lè sọ. Ẹja tẹ́wọ́. Wọ́n yẹn ti tẹ́wọ́. Ẹ jẹ́ kí gbogbo ọ tẹ́wọ́. Èmi ò ládùúgbò kan. Gbogbo àwọn ẹni ọlọ́run ni wọ́n jòkó kalẹ̀ yìí. Àmọ́ mo fọlá àwọn àmì tí ń bẹ ní òlú ìtẹ́ni náà lè dákọ̀ ẹ̀tàn. Àfìtẹ́rọ̀. Gbogbo tí kálukú gbé débí níbànújẹ́. Ọlọ́run mọ́jà tìlẹ̀ sí i. Má wà ní ìtẹ̀lé wa nílé. Ọ̀la kùrọ̀ ayé náà sí. Ìdùnnú ká wá nílé. Ọlọ́run wọ́n sàn ní oúnjẹ kó wá lọ́wọ́. Ọlọ́run já kí ròkó délé o. Ẹja sọ pé á mí. Bàbá wa sà láti. Wọ́n máa ń dàsà tó ń lọrin. Kí làṣà náà. Béèyàn bá lọ̀ dálẹ̀ bá ti wáyé. Tó bá wá délé tí orí kankan mú dé. Àwọn àgbàlagbà ń lọ ní wàá pé gbogbo rẹ̀ rí fún mi. Wàá mi lágbájá. Kí lọ mú wá òògùn kankan wá. Á dùn láì lò ní ọ̀tẹ́ bẹ̀ ń kùn mọ̀ gbogbo béèyàn ṣe ló ti sí lọ rẹ̀. Ọlọ́wọ́ mọ́jẹ tí wọ́n dára mọ́jẹ tí wọ́n dáta bẹ́ẹ̀ fún mi àti ẹ. Ọ̀rọ̀ àkùrọ̀ alẹ́ làásìm. Ẹ Bismillah Allahumma anta bi awahijina alim. Ọlọ́run ọmọ bùkátà wa. Wa ala kọ̀dọ̀ ìyá kọ̀dí. O sì ní kápá láti bí ìyá rẹ̀ fún wa. Fáwọn ọ̀nà àlè ìnàbí kọ̀dọ̀ ìyá ìyá kọ̀dí. Ìwọ Ọlọ́run mọ́ṣá láì bí ìyá rẹ̀ fún wa. Ọlọ́run ló lágbára láti bí ìyá rẹ̀. Ya a ní máa bí máa mọ̀dọ̀. Ìwọ Ọlọ́run náà ló ní mọ̀ nípa nǹkan tó ti lọ nínú ìgbésí ayé wa. Ìwọ a ti wá ń ta ara kó lè ṣe nkọ̀dí. O sì mọ tó ń bọ̀ náà, o sì ní kápá láti bá bí ìyá rẹ̀, mọ́ṣá láì bá bí ìyá rẹ̀. Ọlọ́run jẹ́ ẹni tó lè. Ọlọ́run ọba ò ṣe wá ní àwọn ọmọ ogun rẹ̀. Bá iná tó ń dákọ̀ ọmọ ìlú alẹ́ bò. Àwọn ọmọ ogun rẹ̀ wọ́n máa ń borí ní gbogbo ìgbà ni. Aláhùn máa yẹ ẹnà mi ní Hizbi. Ọlọ́run ọba ò ṣe wá nínú àwọn ọjọ́ rẹ̀. Iná Hizbi bá kọ́ ọmọ ìlú múfúlẹ̀ hò. Àwọn ọjọ́ rẹ̀ àwọn náà ni wọ́n jèrè. Aláhùn máa yẹ ẹnà mi ní Ibadi. Ọlọ́run ọba ò ṣe wá ní àwọn ẹrú rẹ̀. Iná Ibadi Aulia akala kawfun alehi wala hu yazanu. Awọn oliri Ọlọrun wo ebẹru o si ni banujẹ. Allahumma janna min almuttaqin. Ọlọrun ṣe wa nu awọn oluberu Ọlọrun. Fa innal aqibata lilmuttaqin. Tori gbe ire awọn oluberu Ọlọrun ni won ni. Ẹja sọ pe ami. Amina. Owo eya agbalagba, owo ina mo ki
koko kaluku ngba ti won wa kire ni na wa wora mi o tun wa to ababo ta do ki ti o gba bi je ba wa lowo Allahu Akbar wakati wa da ki to jokole erakun eni ti o ba fe da pe mi ni o lowo si bo sadua kan be kan nijo kan ah ewa waka wa ni o e padua te be si ni olodun ti se ni lodo temi o se se kare ni abi ti olodun ti boyan kairo kullu shay'in fi hadhihi al-baddati al-mubaraka gombo kan lu kairo da wa yi abi o wa awon tala awon akio ni na boju won ti ri ko yi la de ni la ri pe ndan aso ko gan ni be mi ebi za ni na wo si on est pas doua, pas bata, tio, parama. Gracias.